Lord. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Everybody, orúkọ Jésù. Ẹ máa ń sọ̀rọ̀ àgbẹ̀ ọ̀gá tó ń kó jọ lọ́rùn. Ẹni ológun tó pé wọ́n ló ní wá, wọ́n ló mọ̀ wá, wọ́n ló mú wọn wò. Ẹ máa ń sọ̀rọ̀ pápá. Ẹ máa ń sọ̀rọ̀ ìlú àgbáyé. Wọ́n lágbèéká ní àárọ̀ yìí. Fún tó ń ṣe. Jésù ọpẹ́ olùgbàyè. Kábíyèsí báyìí tó wá jáde láàárọ̀ yìí. Ní ìṣàgbó wọn sókè láti bá ọ pàdé. Fún agbára rẹ̀. Dábìí àlá. Ṣèlú anáná bàbá. A ó sì gbé ọ̀gá a ó sì yan lógo. Lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. Àwọn ọlọ́run kábíyèsí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí tọ́lọ́run sínú ayé wa. Ká dúpẹ́ láàárọ̀ yìí. Ọba ìgbàlà èyí tó pa wá mọ́, èyí tó dá wa sí. Ẹ ká gbọ́n wá sókè sí Ọlọ́run fún ohun tó ṣe. Pé Jésù ṣe. Owó nífẹ̀ẹ́ jùlọ Ọlọ́run wa. Ọba tó pọ̀ nípa àtàgbára. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún àánú yìí. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára Ọlọ́run. Olówó máa ṣó. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ ṣó. Ọlọ́run tó ní gbogbo ìyìn lọ́wọ́ ọlágbéga. Fún orí gbogbo. Ní ìgbà gbogbo lọ́dún gbogbo lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe. Aládé wúrà ọmọ ṣó. Ọlọ́run ìgbàlà ọmọ ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ ọmọ ṣó. Jésù wọlá yín lógo láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́. Èyí tó fi kó wa yọ. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́. Èyí tó fi gbà wá. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun Ọlọ́run lórí ayé wa gbogbo. Olówó ṣeun. Ẹni máa ń ṣọ́lé oṣù. Lord, I worship you. Lord, I thank you. Ẹ ká dúpẹ́ pé ojú wa sí ìmọ́lẹ̀ àlàyé láàárọ̀ yìí. Ọba tó fi iyè fún wa. Ọba tó fún wa ní àlàáfíà. Ọba tí ó jẹ́ kójú tì wá. Ó náà mo fẹ́ ká gbéga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ó náà mo fẹ́ ká yìn fún iṣẹ́ ìyanu rẹ̀. Ó náà mo fẹ́ ká yìn fún iṣẹ́ ògo rẹ̀. Olúwo ṣó. Jésù ṣó. Aláàánú ayé mi ó máa ṣe. Olùgbàlà ayé mi ó máa ṣó. Ìwọ tó pọ̀ ní pàtàgbára, ìwọ tó fẹ́ wa. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn. Ìwọ tó fẹ́ wa lórí ohun gbogbo. Let's exalt him. Thank him for the light of God in your life. Thank for the grace of God. Let's thank for the mercy of God that we have received. Ẹ ká dúpẹ́ fún ìbùkún Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ fún ìbùkún Ọlọ́run lórí ayé wa, ìbùkún rẹ̀. Thank him for everything. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó dájú. Oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé ọmọ. Oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ọkọ, lórí ẹbí. Let's exalt him and magnify him. Olúwo ṣeun. Wọ́n tó pọ̀ ní pàtàgbára oṣù. Wọ́n tó pọ̀ ní pàtàgbára yìn lógo. Wọ́n tó pọ̀ ní pàtàgbára gbéga. Wọ́n tó pọ̀ ní pàtàgbára gbéga lọ́wọ́lọ́wọ́. Ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Ọba tí ò jẹ́ ká yíyọ̀ wá. Ọba tí ò jẹ́ àdàmú. Let's thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwa yìn ọ́. Olúwa gbé ọ̀gá. Olúwa fi ìyìn fún. Jésù á yìn ọ́ láàárọ̀ yìí. Jésù á gbé ọ̀gá láàárọ̀ yìí. Jésù á fògo fún ọ láàárọ̀ yìí. Jésù á fi ìyìn fún ọ láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ohun gbogbo tó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tá a rí gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀. Olúwo máa ṣeun. Olúwo ṣeun fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa. Fún oore ọ̀fẹ́ àánú rẹ lórí ayé ọmọ wa. Fún oore ọ̀fẹ́ ògo rẹ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run máa ṣeun. Ọba tó gbà lọ́wọ́ ẹkún, ọba tí òjò bàjẹ́.
ọba tó ìlú dàrú, ìlú jíjí wá sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Thank him. Ọba tó fi ire fún wa, ọba tó dúró táyé wa. Let's exalt him, ọba tó dúró ọba náà. Jésù kò mà ṣe o. Ọba tí ò jẹ́ kó rí bí ayé fẹ́ kó rí. Ọ̀tá fẹ́ kó bàjẹ́, Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá fẹ́ kó dàrú, Ọlọ́run ni ò fún wọn ṣe. Ọlọ́run gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́. Ní bàbá lógo fún ohun tó ń ṣe. Ní Olódùmarè fún iṣẹ́ ìyanu rẹ̀ ṣe. Ẹnìmọ̀ Ísírẹ́lì ò ṣe o. Ẹnìmọ̀ Ísírẹ́lì a yìn ọ́. Ẹnìmọ̀ Ísírẹ́lì a fi ògo fún ọ. Ẹnìmọ̀ Ísírẹ́lì a fi ọpẹ́ fún ọ. Ẹnìmọ̀ Ísírẹ́lì a fi ìyìn fún ọ. A fi gbogbo ìyìn fún ìwọ Ọlọ́run. Gbogbo ògo yẹlé rẹ, ìyìn yẹlé rẹ bàbá. Ọlọ́run ò ṣe o fún ohun tó ń ṣe. Ọlọ́run ò ṣe o fún ìmọ́lẹ̀ rẹ. Ọlọ́run ò ṣe fún ògo rẹ lórí ayé wa láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe. Bàbá ò ṣe o. Bàbá ò ṣe o. Bàbá ò ṣe o. Ẹ ká dúpẹ́ láàárọ̀ yìí fún ohun tó ń ṣe. Ẹ ká fọpẹ́ wọ àgbàlá rẹ̀. Jésù ṣe o. Jésù ṣe o. Bàbá ẹ ṣé. Jésù ẹ ṣé fún your heart praise him. Let your heart worship him. Let's return all the glory back to the El Shaddai. Thank you, Lord, for another day. Thank you, Lord, for another hour. Thank you, Lord, for another moment in your presence. Thank you, Lord, for your patience. Thank you for your goodness. Thank you, Lord Jesus. We worship you.
Jésù máa ṣe o. Jésù ṣàyọ̀. Jésù àgbẹ̀ ọ̀gá ọ̀ṣẹ́. Jésù àyàn fún iṣẹ́ ìyanu rẹ̀. Olúwa ṣeun. Jésù. Jésù àgbẹ̀ ọ̀gá dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ lọ Jésù ọlọ́run tó pọ̀ nípa agbára. Dúpẹ́ lọ́wọ́ ọlọ́run yìí. Olúwa ẹ ṣé. Dúpẹ́ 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 fún oore ọlọ́run lórí ayé wa. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Alágbára gíga, Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Bóyá oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Ọwọ́ rẹ̀ dà, Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ẹ ṣé fún bóyá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run aláìṣẹ́. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Kábíyèsí ẹ ṣé o, bàbá mi o. Alágbára gíga ọba ńlá. Abániṣe òde ọ̀run bàbá mi o. Jésù tó pọ̀ nípa agbára. Ọba tó lágbára lórí òkú. Àkọ́dá ayé, ìbẹ̀rẹ̀ ohun gbogbo ṣá, ìparí ohun gbogbo, àkọ́kọ́. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Bóyá dúpẹ́. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Kábíyèsí oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ẹ ṣé fún oore. Kábíyèsí mọ́pẹ́ wá. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ẹ ṣé fún oore. Thank you, Lord. Bàbá mi ẹ mà ṣe o. Thank you, Lord. Bàbá mi mà ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tọ́lọ́run ń ṣe lọ́wọ́ nínú ayé wa. Jésù ṣeun. Jésù ṣe ọba tó pọ̀ ní pàtàgbára. Jésù ọba tó pọ̀ ní pàtà. Dúpẹ́ lọ́wọ́ ọlọ́run yìí fún orí ọ̀fẹ́. Ìdarí gbà lọ́wọ́ ọlọ́run yìí. Fún àǹfààní ńlá èyí tó fún wa. Ọ̀rọ̀ rẹ̀ tó dájú lórí ayé wa, ìbùkún rẹ̀ ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ fún ohun tí ọlọ́run ń ṣe yìí. Ó ṣe fún ilé rẹ̀ tí òjò dàrú. Fún ayé ọmọ rẹ̀. Let's thank him. Let's lift our voice and bless the King. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ọba ńlá. Ọba tó pọ̀ nípa ti agbára yẹn. Ọba tó lágbára lórí ohun gbogbo. Jésù ṣe ọ̀rọ̀ gbénu ọmọ ènìyàn fún. Olódùmarè ó mà ṣe. Àkọ́dá ayé ohun gbogbo. Jésù ṣe. Kábíyèsí a yìn ọ́. Kábíyèsí a fi ọpẹ́ fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa jẹ́ ká sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó ń jẹ́ kó rí mi lónìí, èyí tó ń jẹ́ kó fi gbóhùn mi. Ẹ pé Jésù náà, Olúwa dáríjì. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá Olúwa dáríjì. All my sin, Father, forgive me all my sin. Ẹ pé Jésù sẹ́, that Lord you are God forgive every sin that might deny us of God's blessing, that might delay us of God's glory. Gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá èyí tí ò fi ní gbóhùn ẹkún mi, gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá èyí tí ìwọ Ọlọ́run ò fi ní dá sí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí, ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì. Ìwọ àánú bá ayé mi pàdé lóru èní tàbí láàárọ̀ yìí. Ìwọ àánú bá ilé mi pàdé, àánú tó ju àánú lọ. Ó yá wọnú ilé mi wá, tọ̀ mí wá lónìí. Ọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù, ọba tó pọ̀ nípa tágbára. A gbé ọ̀gá bàbá, a fẹ́ àánú ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá èyí tó ń jẹ́ ká rí ọ, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè mú ìdíwọ́ tàbí ìdènà wá, èyí tí ò ń jẹ́ kí ògo rẹ bú jáde, ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ náà. Let the blood of Jesus wash away those sins, wash away those iniquity, wash away those trespasses, wash away those transgressions. Ẹ po orúkọ Jésù gbogbo ẹ̀ṣẹ̀ èyí tó ń jẹ́ ká rí ìwọ Ọlọ́run, èyí tó ń jẹ́ kí Ọlọ́run farahàn lórí ayé wa. Ẹ ká sọ fún Jésù bá dáríjì gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀jẹ̀ Jésù ó yá pa gbogbo ẹ̀ṣẹ̀ náà rẹ́. Let the blood of Jesus wash away those sins. Let the blood of Jesus purify our heart. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá èyí tí ò jẹ́ ká rí ìwọ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ nú ayé mi èyí tó fi ní gbóhùn mi, gbogbo ẹ̀ṣẹ̀ nú ayé mi èyí tó fi ní dé sọ̀rọ̀ mi, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. All those things that will not allow the grace of God to manifest, that will not allow the mercy of God to be seen in your life. Ẹ pe orúkọ Jésù gbogbo ẹ̀ṣẹ̀ pátá èyí tí ò jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó dìde, èyí tó jẹ́ kí ìyanu wá farahàn. Let's pray the Lord God of heaven to forgive those sins. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá èyí tí ò jẹ́ kí n rí ọlá ìwọ Jésù nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ pe orúkọ Jésù rà. Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì gbogbo àṣírí gbogbo èyí tí ò jẹ́ kí n fi rí ọ, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ kí ìyanu rẹ ṣẹlẹ̀ nínú ayé mi. Somebody prayer pé kí Ọlọ́run kó dáríjì, ẹ̀jẹ̀ Jésù kó fọ̀, kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ. All sin that might deny you of God's blessing, that might delay you of God's glory. Ẹ pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, kó wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí. In the name of Jesus, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo pamọ́ ní ọkàn mi ní orúkọ Jésù, àìgbọ́ràn gbogbo ẹ̀ṣẹ̀ náà, all my sins. Ẹ pe Jésù dára, ẹ̀jẹ̀ Jésù kó fọ̀ lórí àṣírí gbogbo. All our sins, all our iniquity, ẹ̀jẹ̀ Jésù kó fọ̀. Let the blood of Jesus speak in the name of Jesus to wash away every iniquity, to wash away every trespasses, to wash away every transgression. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. In the name of Jesus, let the blood of Jesus speak over every iniquity. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Ọlọ́run kí n rá àánú rẹ gbà. Àánú rẹ kó tọ̀ mí wá lónìí. Olúwa jẹ́ kí n rí àánú àdúrà ẹ̀ láàárọ̀ yìí. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Àánú rẹ tó tọ̀ ayé mi wá. Jẹ́ n rí àánú rẹ gbà lórí ọmọ mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Àánú rẹ tó tọ̀ ayé mi wá. Ọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbàrà nínú àdúrà jẹ́ rí àánú rẹ gbà. Olúwa jẹ́ rí àánú rẹ gbà. Àánú rẹ tó tọ̀ ayé mi wá. Somebody pray nínú àdúrà jẹ́ rí àánú rẹ gbà. Àánú rẹ tó tọ̀ ilé mi wá. Ní olórí ẹgbẹ́ mi jẹ́ rí àánú gbà. Pray that prayer, the mercy of God it will locate your life. Ṣàánú fún mi láàárọ̀ yìí lórúkọ Jésù, ṣàánú fún mi. Olúwa ṣàánú fún àwọn èèyàn yìí. Olúwa ṣàánú fún ayé wa. Somebody pray that the mercy of God to speak concerning your life, that the mercy of God to speak concerning your home. Pé kí àánú Ọlọ́run kó fọhùn lórí ayé wa, lórí ayé ọmọ gbogbo. Kí àánú Ọlọ́run kó fọhùn lórí iṣẹ́ gbogbo. Ọwọ́ àánú kó jọba, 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 ọwọ́ àánú kó jọba,
ẹ pe orúkọ Jésù dára. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ayé mi. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí iṣẹ́ mi. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ilé mi, lórí ọ̀nà mi gbogbo. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ìpín mi. Ọmọ Ọlọ́run ńlá ló gbàdúrà pé kí àánú máa bọ̀ wá. Àánú kó fọhùn. Àánú Ọlọ́run kó fọhùn. Àánú kó fọhùn. Ẹ pe orúkọ Jésù dára. Àánú kó fọhùn. Olúwa jẹ́ rá àánú rẹ̀ gbà. Ọmọ Ọlọ́run ńlá ló gbàdúrà. Olúwa jẹ́ rá àánú rẹ̀ gbà lórúkọ Jésù. Olúwa jẹ́ rá àánú rẹ̀ gbà láàárọ̀ yìí kí ọ̀rọ̀ ayé àwọn èèyàn kó níyanjú. Ìwà àánú ńlá látòrí ìtẹ́ lórúkọ Jésù fọhùn nítorí ayé àwọn èèyàn yìí. Ìwà àánú ńlá látòrí ìtẹ́ Ọlọ́run láàárọ̀ yìí. Bring that from the throne of God. Let mercy speak over every area of your life. Let mercy speak over your children. Let mercy speak in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Makato yaba. Ẹ sọ fún Jésù. Àánú Ọlọ́run kó fọhùn. Let mercy speak over your marriage. Somebody pray that prayer that the mercy of God to speak in your home, in your family, in the life of your children, in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àánú fọhùn. Ìwọ àánú Ọlọ́run fọhùn. In the name of Jesus, let mercy speak over your life. Ẹ gbàdúrà ẹ sọ fún Ọlọ́run pé kí àánú Ọlọ́run fọhùn. Pé kí àánú Ọlọ́run fọhùn lórí ayé wa lónìí, lórí ayé ọmọ lónìí, lórí iṣẹ́ lónìí, lórí ilé lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Àánú ńlá fọhùn lórí ayé mi. Àánú ńlá fọhùn lórí iṣẹ́ mi. Àánú ńlá fọhùn lórí ìpín ayé àwọn èèyàn. Àwọn Ọlọ́run ńlá ló gbàdúrà kó pe Jésù pé kí àánú ńlá yẹn kó fọhùn. Àánú Ọlọ́run kó fọhùn. Àánú kó fọhùn. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ àánú máa bọ̀ wá. Ìwọ ọwọ́ àánú máa bọ̀ lórí ayé wa. Ọwọ́ àánú máa bọ̀ wá lórí iṣẹ́ wa. Ọwọ́ àánú máa bọ̀ wá lórí ayé ọmọ wa. Ọwọ́ àánú máa bọ̀ wá. Ẹ pe orúkọ Jésù dáadáa kí ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ láti ra ayé wa padà. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ láti ra iṣẹ́ wa padà. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ láti ra ilé wa padà. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, ọ̀rọ̀ ayé mi yìí jẹ́ kó ní ìyanjú láàárọ̀ yìí. Ọ̀rọ̀ iṣẹ́ tí mò ń gbàdúrà fún. Ọ̀rọ̀ ìwòsàn nínú àgọ́ ara tí mò ń béèrè fún. Ọ̀rọ̀ ìtúsílẹ̀ tí mò ń béèrè fún. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ mi lónìí yóò ní ìyanjú. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi yóò ní ìtumọ̀. Ọ̀rọ̀ iṣẹ́ mi yóò ní. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí ọ̀rọ̀ ayé wa kọ́lọ́run kó yanjú ẹ̀ lónìí. Ọ̀rọ̀ iṣẹ́ yẹn tá a gbàdúrà fún yẹn. Ọ̀rọ̀ ọkọ yẹn tàbí ohunkóhun that you have been seeking the face of God, that you have been believing God for a long time. Let's pray pé kí Ọlọ́run kó yanjú ẹ̀. Ọ̀rọ̀ ayé mi lónìí. Olúwa yanjú ẹ̀. Ọ̀rọ̀ iṣẹ́ mi lónìí. Olúwa yanjú ẹ̀. Ọ̀rọ̀ ìdáwọ́lé mi gbogbo lónìí. Ẹ pe orúkọ Jésù dára pé kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ayé wa lónìí. Ọ̀rọ̀ ayé wa yẹn o. Ọ̀rọ̀ ayé wa tá a gbàgbọ́ fún. Ọ̀rọ̀ ayé wa tá a gbẹ́kẹ̀lé fún. Ẹ pe orúkọ Jésù. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa yanjú ọ̀rọ̀ ilé mi. Ẹ pe orúkọ Jésù dára. Ọlọ́run ńlá ló gbàdúrà. Ẹ pe Jésù. Ọ̀rọ̀ yẹn kó ní ìyanjú ní orúkọ Jésù. Ọ̀rọ̀ yẹn kó ní ìyanjú. Ìdáwọ́lé mi gbogbo. Olúwa jẹ́ kó ní ìyanjú. Somebody pray that prayer pé kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ lónìí. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ kan tó ń gbàdúrà fún. Èmi ò mọ tẹ́ ń gba Ọlọ́run gbọ́ fún. Ṣùgbọ́n ẹ lè sọ fún Olúwa jẹ́ kí ọ̀rọ̀ yìí nínú àdúrà ilé yóò ní ìyanjú. Ọ̀rọ̀ ayé mi. Olúwa yóò ní ìyanjú. Ọ̀rọ̀ iṣẹ́ mi. Ọ̀rọ̀ ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọ̀rọ̀ mi sẹ́. Olúwa yóò ní ìyanjú. Olúwa yóò ní ìyanjú. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Lórúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa yanjú ọ̀rọ̀ ilé mi. Nítorí ẹ pé ilé yẹn lọ, you are praying for your house. Ẹ pe Olúwa yanjú ọ̀rọ̀ iṣẹ́ yẹn láàárọ̀ yìí. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ẹ̀. Ask the Lord God of heaven to settle the case of your life. Ask the Lord God of heaven to settle the case of your dream. Ask the Lord God of heaven to settle the case of your marriage. Ask the Lord God of heaven to settle your case. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi yóò ní ìyanjú. Ẹ pe orúkọ Jésù.
ọ̀rọ̀ ayé mi jó ní ìyànjú, ọ̀rọ̀ ilé mi jó ní ìyànjú, ọ̀rọ̀ iṣẹ́ mi jó ní ìyànjú. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa yanjú ọ̀rọ̀ mi, Olúwa yanjú ọ̀rọ̀ mi, Olúwa yanjú ọ̀rọ̀ mi, Olúwa yanjú ọ̀rọ̀ mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run Ísírẹ́lì kó yanjú ọ̀rọ̀ yín lónìí ní orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi yìí jó ní ìyànjú, ọ̀rọ̀ ilé mi yìí jó ní ìyànjú, ọ̀rọ̀ iṣẹ́ mi yìí jó ní ìyànjú, ọ̀rọ̀ ilé mi yìí jó ní ìyànjú. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa yanjú ọ̀rọ̀ mi, Olúwa yanjú ọ̀rọ̀ mi. La prendo si kayaba, le prondo suko toliara, rapelia anza usha kayaba. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run bí kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ayé yín lónìí, ọ̀rọ̀ ayé ọmọ yẹn o, ọ̀rọ̀ ìdáwọ́lé yín gbogbo ní orúkọ Jésù. Olúwa yanjú ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè láàárọ̀ yìí tẹ́lẹ̀ lọ. Gbogbo tó jẹ́ bí ìdènà fún ayé mi, gbogbo tó jẹ́ bí ìdènà fún ayé ọmọ mi, gbogbo tó jẹ́ bí ìdènà lórí iṣẹ́ mi, Olúwa mú kó lọ́wọ́lọ́wọ́. Pé ká porúkọ gbogbo nǹkan tó lè jẹ́ bí èèyàn ní o, Sátánì ní, agbègbè ní, àdúgbò ní, ohunkóhun tó bá lè jẹ́ bí ìdènà fún ayé wa lónìí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó jẹ́ bí ìdènà fún ayé ọmọ mi, Olúwa mú kúrò. Gbogbo tó jẹ́ bí ìdènà fún ìpín mi lónìí, èyí tó jẹ́ kí ìyanu ẹ ṣẹlẹ̀, èyí tó jẹ́ kí ògo yẹn bú jáde, èyí tó jẹ́ tí ìwòsàn yẹn ṣẹlẹ̀, kò bá jẹ́ ẹ̀ṣẹ̀ ní ohunkóhun tó bá lè jẹ́, pé kí Ọlọ́run kó fi àánú rẹ̀ kó mú kúrò. Bẹ́ẹ̀ pé orúkọ Jésù, ohunkóhun tó dàbí ìdè tó jẹ́ bí ìdènà fún ayé mi, Olúwa mú kúrò lónìí. Ó yẹ ọmọ náà lánàá gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ pe Jésù bí tẹwàá sẹ́. Olúwa Ọlọ́run alààyè, gbogbo tó jẹ́ bí ìdènà fún ayé mi, gbogbo tó jẹ́ bí ìdènà fún ìpín mi, gbogbo tó jẹ́ bí ìdènà fún ayé ọmọ mi, ẹ pe orúkọ Jésù. Ìtí ń bẹ ní ọ̀nà mi gbogbo, ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Gbogbo tó jẹ́ bí ìdènà fún ayé wa lónìí, gbogbo tó jẹ́ bí ìdènà, ọmọ náà lánàá gbàdúrà pé Jésù yẹ. Gbogbo nǹkan tó jẹ́ bí ìdènà náà lé ní o, lórúkọ Jésù máa yọ ọmọ ní. Gbogbo tó jẹ́ bí ìdènà lórí iṣẹ́, gbogbo tó jẹ́ bí ìdènà náà lé mi ní àyíká mi, èyí tí ò jẹ́ kí ìlérí iṣẹ́ mọ́ mi lára, èyí tí ò jẹ́ kí ògo bú jáde, èyí tí ò jẹ́ kí ẹwà Ọlọ́run farahàn. Ẹ pe orúkọ Jésù. Ohunkóhun èyí tó jẹ́ bí ìdènà, ohunkóhun èyí tó jẹ́ bí ìdíwọ́, ohunkóhun, ẹ pe orúkọ Jésù. Olúwa mú kúrò. Ohunkóhun tó bá jẹ́ bí ìdènà yẹ o ní àná ayé yín gbogbo, ẹ pe orúkọ Jésù. Ọ̀run kó mú kúrò lọ́wọ́lọ́wọ́. Ohun tó jẹ́ bí ìdènà fún ayé mi, fún ayé ọmọ mi, ohunkóhun tó jẹ́ bí ìdènà fún ìrìn àjò mi, ọmọ náà pe orúkọ Jésù dáadáa. Àkókò ti tó. Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Ní ọ̀nà mi gbogbo, can you pray? Can you pray that prayer? Dàbí ohun tó dàbí ìdènà, ohun tó dàbí ìdíwọ́ ní ọ̀nà ayé wa ṣẹ́, lórí iṣẹ́, lórí ayé ọmọ, lórí ọ̀nà wa gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ohun tó dàbí ìdènà yẹn, ohun tó dó bí ìdènà níwájú wa, ní ìrìn àjò wa, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Ohunkóhun tó dẹ̀ bí ìdènà yẹn, that hindrances in your life, that obstacle in your life, in that day of Jesus, èyí tí ò jẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀, èyí tí ò jẹ́ kárí agbára Ọlọ́run yẹn, èyí tí ò jẹ́ kárí ògo Ọlọ́run, èyí tí ò jẹ́ kádùúrà gbà. Ohunkóhun tó dàbí ìdènà níwájú mi lónìí, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ohun tó dàbí ìdènà nínú ayé mi, èyí tí ò jẹ́ kí ọlá rẹ̀ bú jáde, ẹ pe orúkọ Jésù. Ohunkóhun tó dàbí ìdènà níwájú wa lónìí, ẹ pe Jésù sẹ́. Olúwa mú kúrò. Mú ìdènà ayé mi kúrò ní orúkọ Jésù. Mú ìdènà ayé àwọn èèyàn kúrò, mú ìdíwọ́ ayé àwọn èèyàn kúrò, mú ìṣòro ayé àwọn èèyàn kúrò, mú ìdààmú ayé àwọn èèyàn kúrò, mú àìsàn ayé àwọn èèyàn kúrò. Ohunkóhun tó dàbí ìdènà, mo gbàgbà kágbà kúrò, mo gbàgbà kúrò. Ẹ pe orúkọ Jésù. Ohunkóhun tó dàbí ìdènà ní ìrìn àjò, ohunkóhun tó dàbí ìdènà nínú ayé wa lọ́wọ́, ohun tó dàbí ìdènà ní ọ̀nà wa sẹ́, Olúwa mú kúrò, Olúwa mú kúrò.
ní orúkọ Jésù. Àní ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run ohunkóhun ìdí bẹnu ayé mi bí ìdènà ohun tó yí mi ká ní agbègbè ni ní orúkọ Jésù, ní àyíká àtàyídà mi ni ní orúkọ Jésù. Ìdí ń dí ògo lọ́wọ́, ìdí ń dí ìbùkún lọ́wọ́, ìdí ń dí àṣeyọrí lọ́wọ́, ìdí ń dí ẹwà Ọlọ́run lọ́wọ́, ìdí ń dí ìlérí lọ́wọ́ ní orúkọ Jésù. Ohun tó dàbí ìdènà nínú ayé mi lọ́wọ́lọ́wọ́ lóru èní bàbá, Olúwa mú kúrò, Olúwa palẹ̀ rẹ̀ mọ́, Olúwa mú kúrò, Olúwa palẹ̀ rẹ̀ mọ́, Olúwa mú kúrò, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Mú ìdènà ayé mi kúrò, mú ìdènà ayé àwọn yẹn kúrò, mú ìdíwọ́ ayé wọn kúrò ní orúkọ Jésù. Làkàríà màmá lè pọ́ńdà síkábà. Ẹ kú orúkọ Jésù, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run ìdènà ẹ kúkúrò, ohun tó ń dí ògo Ọlọ́run lọ́wọ́, ohun tó ń dí ìbùkún Ọlọ́run lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ kú orúkọ Jésù. Olórí yẹn ní bàbá, má jẹ́ ká lè béèrè pé Jésù mi dàṣẹ́ tí kò fi ràn mí lọ́wọ́. Ayé rí ọ, o tún jí láàárọ̀ yìí. Bàbá, má jẹ́ ká lè béèrè pé Jésù mi dàwó tí kò fi ràn mí lọ́wọ́. Bóyá bàbá, má jẹ́ ká lè béèrè pé Jésù mi padà wó tí kò fi ràn mí lọ́wọ́. Bóyá ó rà sóhun ògo rẹ̀ láyé mi o. Ẹbí lè má pé olórí ìgbéga. Ohun ògo rẹ̀ láyé mi o. Aráyé lè má gbé olórí. Bóyá gbàdúrà, bàbá má jẹ́ ká lè béèrè pé Jésù mi dàṣẹ́ tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá má jẹ́ ká lè béèrè pé Jésù mi dàṣẹ́ tí kò fi ràn mí lọ́wọ́. Bóyá ohun ògo rẹ̀ nílé mi o. Ẹbí lè má gbé olórí ìgbéga. Bóyá ó bàbá má jẹ́ ká lè béèrè pé Jésù mi dàṣẹ́ tí kò fi ràn mí lọ́wọ́. Bóyá bàbá má jẹ́ ká lè béèrè pé Jésù mi dàṣẹ́ wò tí kò fi ràn mí lọ́wọ́. Bóyá bàbá má jẹ́ ká lè béèrè pé Jésù má dàṣẹ́ tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, ṣòun ògo rẹ̀ hàn láyé mi o. Ẹbí lè má pé olórí ìgbéga. Bóyá ó bàbá má jẹ́ ká lè béèrè pé Jésù mi dàṣẹ́ tí kò fi ràn mí lọ́wọ́. Lójoojúmọ́, bàbá má jẹ́ ká lè béèrè pé Jésù mi dàṣẹ́ tí kò fi ràn mí lọ́wọ́. Ẹ pọ orúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ohun tó dúró síwájú ìṣeré mi lónìí, gbogbo agbára tí ń fi àjẹ, gbogbo agbára tí ń pọ́n ìpín mi lójú, Olúwa dúró ìwọ rẹ̀ lónìí. Gbogbo ohun tó dàbí ìdíwọ́ tàbí ìdènà ní ọ̀nà gbogbo, ẹ pọ orúkọ Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Olúwa dìde fún ìṣẹ́gun fún mi lónìí. Olúwa dìde fún ìtúsílẹ̀ fún ayé mi lónìí. Olúwa dìde fún ìṣẹ́gun fún mi lónìí. Ìṣẹ́gun yẹn olú lè fún yàn, ìtúsílẹ̀ yẹn olú lè fún yàn, olú lè fún wa ní ìtúsílẹ̀ yẹn. Ẹ pọ orúkọ Jésù. Olúwa dìde fún ìdáǹdè mi lónìí. Olúwa dìde fún ìràpadà mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde fún ìtúsílẹ̀ mi lónìí. Olúwa dìde fún ìyanu mi lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dìde fún ògo mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde fún ìyanu mi lónìí. Can you lift your voice to God? Can you pray before God of heaven? Bí kẹ́ni máa ń sọ̀rọ̀ kó dìde fún ìyanu wa. Bí kẹ́ni máa ń sọ̀rọ̀ kó dìde fún ògo wa. Olúwa dìde fún ìyanu mi lónìí.
Karosu tolia makata. Lebrondo suko tolia ba. Ẹ pe orúkọ Jésù. Bí kí Ọlọ́run kó dé fún ìyanu lónìí. Ẹ pe Jésù dáadáa. Mo ní kí Ọlọ́run kó dé fún ìyanu wa lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa dé fún ìyanu mi lónìí. Olúwa dé fún ìtúsílẹ̀ mi lónìí. Ọlọ́run lánàá ó gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Bí ẹni máa ń Ísírẹ́lì kó dé fún ìyanu rẹ. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa dé fún ìyanu mi lónìí. Olúwa dé fún ìtúsílẹ̀ mi lónìí. Gbogbo agbára tó ń dí mi lọ́wọ́. Gbogbo agbára tó jẹ́ bí ìdènà. Gbogbo agbára apánilójú. Gbogbo agbára ajayé ẹni níyà. Gbogbo agbára afáyé ẹni ṣiṣẹ́. Ní orúkọ Jésù. Agbára náà kó bẹ̀rẹ̀ sí wọlẹ̀. Agbára tó ní kò ní bọ́ sí o. Gbogbo agbára tó ní kò ní ṣe é ṣe. Gbogbo agbára tó dàbí ìdènà. Èyí tó tó bí olùdènà. Gbogbo agbára tí ń dìre lọ́wọ́. Ní orúkọ Jésù. Ó yẹ palẹ̀ mọ́. Ọlọ́run ńlá ló gbàdúrà. Àwọn agbára yẹn kó palẹ̀ mọ́ o. Àwọn ipá yẹn kó palẹ̀ mọ́. Àwọn ète yẹn kó palẹ̀ mọ́. Àwọn àbá yẹn kó palẹ̀ mọ́. Gbogbo àbákábà. Gbogbo àbá ajínigbé. Àbá parijẹ́. Asọ̀rìndòfo. Ní orúkọ Jésù. Ní ọ̀nà gbogbo. Ẹ palẹ̀ mọ́. Lekoriama ó sàtàyàbà. Lekontoriama ó sàtàyàbà. Agbára náà kó bẹ̀ sí wọlé. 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 Ẹ pe orúkọ Jésù. Agbára náà kó bẹ̀ sí wọlé. Gbogbo agbára ajayé níyà. Gbogbo agbára aṣọ ayé lòfò. Agbára náà kó bẹ̀ sí wọlé. Gbogbo agbára pọ́nilójú. Agbára náà kó bẹ̀ sí wọlé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹnìkan gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run gbárí ayé mi fún mi. Olúwa gbárí ayé mi fún mi. Èmi ò wá mọ tó tẹ́ ibi tẹ́ ti bá ń fẹ́ o. Bóyá lórí ọmọ rẹ ti fẹ́ níbi kí Ọlọ́run kó gbà á. Tàbí nínú àgọ́ ara ni. Tàbí lórí iṣẹ́. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tó kọ̀ ní pàtàgbára. Ó yá gbárí ayé mi fún mi. Níbikíbi tó bá bọ́ wá sí. Níbikíbi tó bá wà. Níbikíbi tí ayé bá gbé sí. Níbi tí ayé bá dè mọ́. Ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run gbárí ayé mi fún mi. Olúwa ló gbárí ayé ọmọ mi fún mi. Olúwa gba ògo mi jáde fún mi. Ọlọ́run ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbára. Ó yá gbárí ayé mi fún mi. Can you pray that prayer? Ìjẹ́ lè gbàdúrà yẹn sẹ́. Pé kí Ọlọ́run kó gbárí ayé yín fún ẹ. Ní orúkọ Jésù. Olúwa gbárí ayé mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbogbo ẹ̀tọ́ tó bọ́ wá. Gbogbo ẹ̀tọ́ tí ayé jí gbé. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀tọ́ tí ayé gbẹ́sẹ̀ lé. Ohun tó yẹ kí ẹ ti ní. Ìta ayé fi ń dùn yín. Ètò fi ń jayé yín níyà. Ètò fi ń pọ́n wọn lójú. Ní orúkọ Jésù. Olúwa gbárí ayé mi fún mi. Ní orúkọ Jésù. Nínú ọdún tí mo wọ̀ yìí o. Nínú oṣù tí mo wọ̀ yìí. Lónìí láàárọ̀ yìí. Olúwa gbárí ayé mi fún mi. Ilé ayé mi tí ọ̀tá gbẹ́sẹ̀ lé. Ilé ayé mi tí ayé jí gbé. Ilé ayé mi tí ayé fà sẹ́yìn. Ó yá gbárí ayé mi fún mi. Ilé ayé mi tí mò ń béèrè fún. Ní orúkọ Jésù. Ilé ayé inú ayé àwọn ọmọ mi. Ní orúkọ gbà fún wọn. Ọlọ́run ńlá ló gbàdúrà. Ní orúkọ Jésù. Olúwa gbárí ayé mi fún mi. Ó gbàdúrà sẹ́. Olúwa gbà á. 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 Olúwa gbárí ayé mi fún mi. Olúwa gba ògo mi padà fún mi. Gbárí ayé mi fún mi. Ọlọ́run ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Olúwa gbárí ayé mi fún mi. Mo ní kí Olúwa kó gbárí ayé yín fún yín. Gbogbo orí ayé yín gbogbo. Lórúkọ Jésù. Èyí tí ayé gbẹ́sẹ̀ lé. Gbogbo orí ayé yín gbogbo. Èyí tí ayé dí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbà jáde. Wárí ayé mi fún mi o. Wárí ayé mi fún mi o. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè. Wárí ayé mi fún mi. Ẹ sọ fún Jésù sẹ́. Olúwa wárí ayé mi fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa wárí ayé mi fún mi. Gbogbo orí tó ti bọ́ wá. Ní orúkọ Jésù. Gbogbo orí tí ayé gbẹ́sẹ̀ lé. Gbogbo orí ayé tí ayé jí gbé. Ẹ pe orúkọ Jésù. Bí kí Ọlọ́run kó wá jáde. Mo ní kí Olúwa kó wá jáde. Olúwa wá jáde. Olúwa wá jáde. Ilé ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Ilé ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Ilé ayé àwọn èèyàn yìí. Olúwa gbà jáde. Olúwa gbà jáde.
Olúwa wa láwárí. Ask the Lord to locate your blessing. Ask the Lord to locate your blessing in the name of Jesus. Ask the Lord to locate your breakthrough for you. Ní orúkọ Jésù, Olúwa wárí ayé mi fún mi. Ní orúkọ Jésù, Olúwa wárí ayé mi fún mi. Ní orúkọ Jésù, Olúwa wárí ayé mi fún mi. Ní orúkọ Jésù, Olúwa wárí ayé mi fún mi. Le prodakayaba, le sontoriaba. Ní orúkọ Jésù, Olúwa wárí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ sọ fún ọ̀rọ̀ ní kankan. Gbé Olúwa fún mi ní ire ayé mi. Ní kankan, ire ayé mi kó di mímọ̀ fún mi. Èèyàn gbọ́dọ̀ gbé ayé kó má rí nǹkan kan mú. Ó yẹ kí ayé kan yìí ni, kò sí ayé lẹ́yìn mi, kò sí ayé lẹ́yìn ilé gbé sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ayé kan téèyàn náà wá, ó dán pé kéèyàn kó jẹ́ ayé tó ayé rọrùn, kò gbọ́dọ̀ jẹ́ ayé ìṣẹ́, kò gbọ́dọ̀ jẹ́ ayé ìyà. Orin téèyàn máa mọ̀ ní ayé kò gbọ́dọ̀ jẹ́ orin ìbànújẹ́. Ìyẹn láti mọ ohun tó ń pè lórin ayọ̀. Ayé wa láti mọ ohun tó ń pè ní ẹ̀rín. Bẹ́ẹ̀ ni, ayé ẹni ò gbọ́dọ̀ mú ẹkún. Ó dán kí ayé wa kó mọ ohun tó ń pè ní ẹ̀rín. Ó dán kí ó jẹ́ kí orí ẹni kó mọ ohun tó ń pè ní àṣeyọrí. Ó yẹ kó orí tiẹ̀ gbẹ́jọ́ láyé. Ó yẹ kí a débi ayọ̀ yẹn. Ó yẹ kí orin yẹn kó bẹ̀ ṣiṣẹ́. Àní ẹ pé orúkọ Jésù, ire ayé mi yìí, Olúwa wa láwárí. Olúwa fún mi ire ayé mi. Olúwa fún mi ire ayé mi. Ó lè ṣèlérí oore fún ọ. Ó ṣètò oore fún ayé wa. Ó ló mọ ètò tí mo ní sí ọ. Ó ní kò ń ṣe ètò fún ibi. Ètò àìní yẹn o kò ń ṣe tọlọ́run. Ètò àrọ́mọbí yẹn kò ń ṣe tọlọ́run. Ìṣàríwò ìgbéru yẹn kò ń ṣe tọlọ́run. Pé kí ọkàn má balẹ̀ yẹn kò ń ṣe tọlọ́run. Kí èèyàn má rí ẹran orí tọ́ka sí kò ń ṣe tọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Ire ayé mi tí ọkàn mi ń béèrè fún. Ire ayé mi tí mo ń gbàdúrà fún. Ire ayé mi lórúkọ Jésù. Ètè mi ló fi yan gàláyé ní orúkọ Jésù. Ire ayé mi náà rapatori amakushada. Ire ayé mi ètí fi yan gàn, ètí fi jẹ́ èèyàn. Ẹ pe orúkọ Jésù. Ètè mi ló fi rí ọ̀rọ̀ sọ. Ire ayé mi sẹ́. Ètè mi ló fi ní ẹ̀rí. Ẹ pe orúkọ Jésù. Olúwa fún mi ire ayé mi. Olúwa gbà á. Olúwa gbà á. Níbi kí ojú bá wá sí. Olúwa gbà á. Le prodakata. Máa gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Somebody say there is no God. Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ mi? Èyí tẹ́ bá ń gbọ́ mi ẹ ṣàmì. Àǹtí bá sì gbọ́ mi, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi ẹ ṣí ẹ̀. Nígbà yẹrí. Ẹnìkan ní. Let me see, can I see it? Okay, there's no audio. No audio. Look at them. Ìgbà yẹrí Olódùmarè, ayé mi dùn ní òye. Ìgbà yẹrí Olódùmarè, ayé mi dùn ní òye. Ìgbà yẹn wá Olódùmarè, ayé wà dùn ní òye. Lórí ọ̀rọ̀, lórí iṣẹ́ ká, èmi dùn ní òye. Ọlọ́run olùgbà yáyé rẹ ní. Ó dùn lóyin lọ ayé rẹ o. Bí ìkorò kó jáde nínú ayé rẹ kò rí. Nígbà yẹn mi Olódùmarè, ayé mi dùn ní òye. Ayé rẹ ò ní kíá, ó yá ká, èmi dùn ní òye. Gbogbo èèyàn tó bá ọ̀yìn Ọlọ́run, ayé mi dùn ní òye. Ayé rẹ kò ní ìtumọ̀, ayé mi dùn ní òye. Ayé rẹ kó lógo lóṣẹ́, ayé mi dùn ní òye. Ìgbà yẹn mi Olódùmarè, ayé mi dùn ní òye. Ọlọ́run kò gbìgbà yé ayé rẹ, ayé mi dùn ní òye. Lórí ọmọ, lórí ilé ká, èmi dùn ní òye. Gbogbo ọ̀nà, ó yá káyé mi dùn ní òye. Lórúkọ Jésù, ó yá káyé mi dùn ní òye.
ayé mi wá. Bible talks about the season in life. Ó ti di àtò. Ìyá yẹn ti tó náà, àìríṣẹ́ yẹn náà ti tó. Àrọ́mọ bíi enough of suffering, enough of that delay, enough of that disappointment. Ó dá kí ayé ẹni kó ní ẹ̀rí, ó dá kí ayé ẹni kó rògbòdò. Ẹ porúkọ Jésù, Olúwa fi ìgbà ọ̀tun fún mi lónìí. Mú mi kúrò ní ìgbà ìkorò yìí. Mo ní ẹni tí nǹkan ṣe, ó mọ̀ pé nǹkan ṣe o. Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ń gbàdúrà fún mi ọgẹ́ mo sọ báyìí mi mọ̀. Bàbá sọ kí ni ẹni pé mò ń gbàdúrà fún báwo mo fẹ́ mọ̀ mi mọ̀ nǹkan tẹ́ ń pray fún. Ṣùgbọ́n ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ń gbàdúrà fún yẹn. Ẹ̀yin lẹ mọ̀ tí ohun tẹ́ fẹ́ kí Ọlọ́run ṣe fún yín. Ìyẹn ló mọ bí tí bàtà ti ń ta àwọn lẹ́sẹ̀. Hallelujah. Ẹ porúkọ Jésù, Olúwa mú mi jáde. Ìgbà ọ̀tun kó wọnú ayé mi lọ. Olúwa mú mi kúrò ní òpó yìí. Nínú òpó àrọ́mọ bí yìí ni o. Èmi náà fẹ́ jáde mẹ́. Nínú òpó àìríṣẹ́ṣe yìí. Èmi náà fẹ́ jáde. Nínú òpó àìní yìí. Èmi náà fẹ́ jáde. Nínú òpó àróore tọ́ka sí. Nínú òpó àróore ṣe. Ní orúkọ ó yá ó dé kí ìgbà ọ̀tun kó wọlé wá. Ìgbọ́dọ̀ kó mú ọ lọ sínú ìgbà ayọ̀. Kí ayé mi náà kó mú ayọ̀. Kó mú ìgbà mi kó mú lọ sínú ìgbà àṣeyọrí. Kí ibi náà máa tó pè ní àṣeyọrí. Ẹ orúkọ kí ìgbà ọ̀tun kó wọnú ayé mi. Ó yá. Làkótórí a máa kó sàdà. Làkórí a máa kó sàǹdì àwà. Bàkúndé a máa kó pèrè kàtà àwà. Màá sèǹtórí a máa kó sàǹdì àwà. Báyìí màkàdé máa sáyà. Lórúkọ Jésù. Ìgbà ọ̀tun kó wọlé ayé lọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa máa kọ́ sọ̀rọ̀ yìí. Mo ti ó ń wá sọ́kàn mi tẹ́tẹ́, ó ń wá bá ṣe ń gbàdúrà ṣùgbọ́n mo rò pé kò ní mí nì. Ṣùgbọ́n mo rí pé ó tún gbà lọ máa kọ́ sọ. Bóyá I will just say it and leave the rest. Ẹ fi ókú lé lọ́wọ́. Ìwọ ọmọ ìyá onípákó. Hallelujah. Ẹ̀rí kò ní mí nì àbí kò ní kẹ́ni sẹ́ńtì. Ọmọ ìyá tí wọ́n mẹ́ ń ta pákó. Kò make sense ìwọ ọlọ́pàá kiri ọmọ ìyá tí ń ta pákó. So kí ni pastor so kò make sense ṣùgbọ́n I will say it. Lórúkọ Jésù Ọlọ́run kò súnlé fún ọ. Ìyà ayé kúkú nù ayé rẹ sẹ́. Ìyà ayé kúkú nù ọ̀nà rẹ. Ìyà ayé kúkú nù iṣẹ́ rẹ. Ìyà ayé kúkú nù ilé rẹ. Kúkú ní ọ̀nà rẹ gbogbo. Kúkú nù ilé rẹ, kúkú nù iṣẹ́ rẹ. Ìyà ayé kúkú lórí ọ̀ndàwọ́lé rẹ gbogbo. Ìkíni ohun tí mo gbọ́ mo ṣe ń gbàdúrà yìí. Mo máa tó Adéníkẹ́. Mo níyàn tó jẹ́ níkẹ́ tó pọ̀. Ṣùgbọ́n ohun Adéníkẹ́. Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó dájú. Mírọ̀ rẹ ò ní fọ́. Ṣàmì dáadáa. Mírọ̀ rẹ kò ní fọ́. Àwòrán rẹ mírọ̀ kò ní fọ́. Lórúkọ Jésù ayé ò ní là mọ́lẹ̀. Ṣàmì dáadáa. Mírọ̀ rẹ ò ní fọ́. Lórúkọ Jésù mírọ̀ rẹ ò ní fọ́. Mírọ̀ rẹ ò ní fọ́. Gbogbo ọ̀nà tó tí à ń gbẹ́kẹ̀lé láyé lórúkọ Jésù ẹ̀ ní bá ìtìjú pàdé. Ẹ sọ fún Jésù gbogbo ọ̀nà tí mo gbẹ́kẹ̀lé fún ọ. Gbogbo ọ̀nà tí mo ń tiraka nínú ìfẹ́ ìwọ ni bàbá. Olúwa má jẹ́ bá ìtìjú pàdé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí n bá parí sùkúl báyìí. Bá ti parí sùkúl báyìí màá rí iṣẹ́ ní street. Ó ti gbẹ́kẹ̀lé pé tó bá ti parí sùkúl yẹn. A rí iṣẹ́ ni. Ẹlòmíì bó ṣe bá ti travel báyìí nígbà tí ìrìn àjò lọ lóyè bó. Ibẹ̀ làṣeyọrí òde.
bẹ́ẹ̀ ni àwọn tó bá lè ti wọlé ọkọ àwọn kan á balẹ̀ gbogbo àti àmú kẹ̀kẹ́ ẹlòmíì àgbo tó bá ti má rí náà ni àṣà ní nǹkan tẹ̀ ń tiraka fún ẹ ti jí láàárọ̀ ẹ ti fẹ́ lọ bí iṣẹ́ àbí ẹ ti fẹ́ máa lọ bí iṣẹ́ láàárọ̀ ẹ bá gẹ lọ́wọ́ ọmọ ẹ sáré dìde ẹyin ọmọ ẹ tẹ̀ fẹ́ jí ẹ jí àwọn ọmọ kó máa múra skul ni ẹ tó sì fẹ́ lọ sùn náà fẹ́ sùn ọ̀la ń bọ̀ kí n dìde kíákíá kí n múra bí iṣẹ́ náà ó ní nǹkan tẹ̀ ń tiraka fún ẹ porúkọ Jésù má jẹ́ n bá ìṣù pàdé ní ọ̀nà tí mò ń tiraka fún láyé láti dìde ọ̀nà tí mò ń tiraka fún àṣeyọrí ẹ porúkọ Jésù dáadáa Olúwa má jẹ́ n bá ìtújú pàdé lórúkọ Jésù má jẹ́ n bá ìjú pàdé ẹ sọ fún Ọlọ́run gbogbo ọ̀nà tí mo fẹ́ gbà lórí ayé mi kàró sàkóraba àyà sùtẹ́rìà húkà páwọ́nìkàyà má jẹ́ n bá ìtìjú pàdé oya ọmọlọ́run lanu gbàdúrà orúkọ Jésù ọba tó pọ̀ ní pàtàgbàrà lè pọ́ńdó sùkàtà Olúwa má jẹ́ n bá ìtìjú pàdé ní ọ̀nà mi gbogbo Olúwa má jẹ́ n bá ìtìjú pàdé ní orúkọ Jésù Olúwa má jẹ́ n bá ìtìjú pàdé lórúkọ Jésù Olúwa má jẹ́ n bá ìtìjú pàdé lórúkọ Jésù Olúwa má jẹ́ n bá ìtìjú pàdé lórúkọ Jésù ní gbogbo ọ̀nà àwọn àyàn yìí lórúkọ ẹ̀ẹ́nì bá ìtìjú pàdé ìtìjú kó jìnnà sí ọ̀nà yìí lórúkọ let shame be far away from you let shame be far away from your door let shame be far away from your home lórúkọ Jésù ìtìjú kó jìnnà sí ayé yìí ìtìjú kó jìnnà sórí iṣẹ́ yìí lórúkọ Jésù mo ní ìtìjú kó jìnnà sí ilé yìí lórúkọ Jésù kó jìnnà sí ọ̀nà yìí kó jìnnà sí ayé ọmọ yìí lórúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ìtìjú kó jìnnà sórí ilé yìí lórúkọ Jésù ìtìjú kó jìnnà sórí iṣẹ́ yìí makoria makusakayaba lentoria makushantiyaba ìtìjú kó jìnnà ẹni bá ìtìjú pàdé o lórúkọ Jésù ẹni bá ìjákulẹ̀ pàdé gbogbo tẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run fún kó ṣe lórúkọ Jésù ìwòsàn ní orúkọ Jésù makatoria makatayaba ìbùkún ní orúkọ àṣeyọrí ní orúkọ Jésù bó ta gbẹ́kẹ̀lé Ọlọ́run fún nínú ọdún yìí pé ọdún yìí lọ́rùn ó yanjú ọ̀rọ̀ rẹ̀ bó tó gbẹ́kẹ̀lé Ọlọ́run fún pé ọdún yìí lọ́rùn ó bọ̀ ṣe lórúkọ Jésù ẹni bá ìtìjú pàdé ìwọ ìtìjú jìnnà ìwọ ìdènà jìnnà ìwọ ìdíwọ́ jìnnà nínú ayé wa lónìí gbogbo mi ta ti gbẹ́kẹ̀lé Ọlọ́run ní orúkọ Jésù gbogbo mi ta ti ń wojú Ọlọ́run fún ìyanu ó yá lórúkọ ìwọ ìtìjú kó jìnnà ìwọ ìdènà kó jìnnà lórúkọ Jésù ẹni bá ìtìjú pàdé ní orúkọ Jésù ìtìjú kó jìnnà sí ọ̀nà yìí ìtìjú kó jìnnà sí ilé yìí ní orúkọ Jésù ìtìjú kó jìnnà sí iṣẹ́ yìí lórúkọ Jésù ní orúkọ Jésù ìtìjú kó jìnnà sínú ayé ọmọ yìí lórúkọ Jésù kó jìnnà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa ìwòsàn nínú ẹ̀mí ìwòsàn nínú ara.
ṣe fún mi. Gbogbo ohun tó yẹ kó jẹ́ tiẹ̀ lẹ́nu iṣẹ́ ọ̀run kó gbé lé ọ lọ́wọ́. Ṣàmì dáadáa. Àmín. Ṣàmì nìyẹn o. Gbogbo ohun tó yẹ kó ti jẹ́ tiẹ̀ lẹ́nu iṣẹ́ lórúkọ Jésù láìpẹ́ láì jìnnà ní oṣù ọ̀run kó wá jáde. Àwárí ni kí Ọlọ́run kó wá jáde. Ìṣẹ̀lẹ̀ ìyanu kó ṣẹlẹ̀. Gbogbo ohun tó yẹ kó jẹ́ ti lẹ́nu iṣẹ́ lórúkọ Jésù ọ̀run kó wá jáde. Ẹ gbà á. Orí ọ̀fẹ́ tó yẹ kó ti jẹ́ ti lẹ́nu iṣẹ́ ọ̀run kó mọ́lé yín lọ́wọ́. Ẹ gba orí ọ̀fẹ́ yẹn o. Ẹ gba ìgbéga yẹn. Ẹ gba ìbùkún yẹn. Ẹ gba àṣeyọrí yẹn lórúkọ Jésù ọ̀run kó gbà jáde. Kó tẹ̀ yín lọ́wọ́. Kó tẹ̀ yín lọ́wọ́. Ilẹ̀kùn rẹ̀ kó ṣí sílẹ̀. Ilẹ̀kùn yẹn kó ṣí sílẹ̀. Mo ní kí orúkọ Olúwa kó di gbígbà lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹnìkan sọ fún Ọlọ́run sọ mí di aláyọ̀. Mo fẹ́ kó wá pín lórí ọmọ sọ mí di aláyọ̀. Lórí ọkọ sọ mí di aláyọ̀. Lórí ara mi gangan sọ èmi gangan di aláyọ̀. O gbọ́dọ̀ wáyé rẹ kó bú ẹkún. Ọ̀pọ̀lọpọ̀ tó bá wáyé tó rò tọ̀tún á bú ẹkún ni. Olúwa sọ mí di aláyọ̀. Lórí ọmọ mi Olúwa sọ mí di aláyọ̀. Ayọ̀ ni tèmi. Ẹ pé orúkọ Jésù lórí ìrìn àjò tí mo rìn. Lórí ìrìn àjò mi sórílẹ̀-èdè yìí. Lórí ìrìn àjò mi ní ìjáde mi àti wọlé mi. Olúwa sọ mí di aláyọ̀. Mi ò gbọ́dọ̀ bánújẹ́ o. Tèmi ò gbọ́dọ̀ gbé. Tèmi ò gbọ́dọ̀ sọnù. Tèmi ò gbọ́dọ̀ bàjẹ́. Ọ̀tá ò gbọ́dọ̀ rí mi yọ̀. Ọmọ Ọlọ́run ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ńlá ló gbàdúrà kó sọ fún Jésù. Kàdórí àmàkópa òrùsà. Kẹ̀ntẹ́rì àmàkázà káyàrá. Ẹ pé orúkọ Jésù. Olúwa sọ mí dáláyọ̀. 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 Lórí ilé mi Olúwa sọ mí dáláyọ̀. Lórí iṣẹ́ mi Olúwa sọ mí dáláyọ̀. Lórí ọmọ mi Olúwa sọ mí dáláyọ̀. Ẹ pé orúkọ Jésù. Bí kẹ́ni máa ń sọ́ọ̀lì kó sọ ọ́ di aláyọ̀. Làkórí àmà àṣà ìdàbà. Ẹ pé Jésù dára. Olúwa sọ mí dáláyọ̀. Olúwa sọ mí dáláyọ̀. Ẹ sọ fún Jésù. Olúwa sọ mí dáláyọ̀. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa sọ mí dáláyọ̀. Lórí ilé mi Olúwa sọ mí dáláyọ̀. Lórí iṣẹ́ mi Olúwa sọ mí dáláyọ̀. Ní orúkọ Jésù ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run Ísírẹ́lì kó sọ ọ́ di aláyọ̀. Olúwa sọ mí dáláyọ̀. Lórí ọ̀nà mi gbogbo Olúwa sọ mí dáláyọ̀. Lórí ìdáwọ́lé mi gbogbo Olúwa sọ mí dáláyọ̀. Ẹ sọ fún Jésù sọ mí dáláyọ̀. Olùgbàlà sọ mí dáláyọ̀. Olùgbàlà sọ mí dáláyọ̀. Olùgbàlà sọ mí dáláyọ̀. Olùgbàlà sọ mí dáláyọ̀. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Rakatori amakasaya. Ẹ pé Jésù sẹ pé kí Olúwa kó sọ ọ́ di aláyọ̀. Kó sọ ọ́ di aláyọ̀ lẹ́nu iṣẹ́. Kó sọ ọ́ di aláyọ̀ lórí ọmọ. Lórí ìdáwọ́lé gbogbo. Lórí ọkọ. Lórí ẹbí. Lórúkọ Jésù Olúwa sọ mí di aláyọ̀. Mi ò gbọ́dọ̀ bánújẹ́ o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá pé orúkọ Jésù ẹni tó súnmọ́ mi ẹni tó jìnnà kò gbọ́dọ̀ sọnù nínú ọdún yìí. Ẹni tó súnmọ́ mi ẹni tó jìnnà sí mi kò gbọ́dọ̀ sọnù nínú ọdún yìí. Ẹ sọ fún Jésù sẹ́ Olúwa ẹni tó súnmọ́ mi ẹni tó jìnnà sí mi ẹnì kankan má jò sọnù nínú ọdún yìí. Ẹnì kankan má jò èmi gangan náà má jẹ́ pòórá. Ó yá wá sọ àdúrà orúkọ Jésù orúkọ ẹni tó súnmọ́ mi ẹni tó jìnnà sí mi ẹnì kankan má jò sọnù lórúkọ Jésù má jò sọnù ẹnì kankan ò gbọdọ̀ sọnù ọdún yìí o. Ó yá gbàdúrà sẹ́ gbogbo àwọn tó wọnú ọdún yìí nínú ilé rẹ ni kankan ò gbọdọ̀ sọnù. Gbogbo àwọn tó bẹ́ẹ̀ wọnú ọdún yìí nínú ilé rẹ lẹ́nu iṣẹ́ kankan ò gbọdọ̀ sọnù ní orúkọ Jésù. Ẹnì kankan ló tá bá mi wọnú ọdún yìí tó bá mi wọnú ọdún yìí kankan ò gbọdọ̀ sọnù. Èmi ọ̀gá mi gbọdọ̀ kóra sínú ọdún yìí o. Agbára jíde kó mú mi jáde. Agbára tó mú wọnú ọdún yìí kó mú mi jáde. Oore ọ̀fẹ́ tó mú ọ wọnú ọdún yìí kó mú ọ jáde. Oore ọ̀fẹ́ tó mú ọ wọnú ọdún yìí kó mú ọ jáde. Oore ọ̀fẹ́ tó mú ọ decade yìí with the decade of 2020, 2020, 2022 pé kó mú ọ jáde. Kó mú ọ jáde ńbẹ̀. Kó mú ọ jáde ńbẹ̀. Lórúkọ Jésù gbọ́ àdúrà
Lórúkọ Jésù Kristi Olúwa wa, we know that after this one, I think it's 30. So 2020, 22, 23, 2022. So about 10. Now we're in 2022. And 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31. So from this decade, ọ̀pọ̀lọpọ̀ ti ṣubú, ṣùgbọ́n ìwọ ò ní ṣubú sínú wa jáde mẹ́. Ó jáde mẹ́. Tẹ́ẹ̀ni, ó jáde mẹ́. Ọlọ́run yóò fi ilé fún ọ. The Lord will add it to you. God will add to you, God. We add to life. Ó ní ṣàìsàn. Àìsàn ò ní ṣe ọ́, ò ní gbóná ara. Lórúkọ Jésù, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ wá. Gbogbo tọ́lọ́run fún ọ, ìkankan ò ní sọnù. Ẹni tó súnmọ́, ẹni tí wọ́n súnmọ́, ẹni tó wà ní ilé rẹ, ẹni tó yíká, ẹni tó mọ̀, ìkankan ò ní sọnù. Ẹ ní gbọ́ ibi. No bad news. Bad news shall be far away from your door. Bad news shall be far away from your life. In the name of Jesus. The hand of Jehovah God shall be upon your life. The hand of Jehovah God shall be upon your home. You will prosper. Ilé tẹ́ gbà kó di mímọ́. Ilé tẹ́ bèrè kó Ọlọ́run kó ṣe. Ilé tẹ́ ń retí ọ̀run kó gbélé yín lọ́wọ́. Lórúkọ Jésù, tẹ́tí ń fẹ́ ìyanu yẹn kó di mímọ́. Ojú ò ní tì ọ́. Lórúkọ Jésù, ojú ò ní tì ọ́. Àní ṣìṣe, àní ṣìlẹ̀tẹ̀. Lórúkọ Jésù, àní dààmú. Ojú ò ní pọ́n wa. Sátánì ò ní dààmú wa. Ọlọ́run ò ní fún láyè. Orí ọ̀fẹ́ kó dájú. Orí ọ̀fẹ́ kó bá wa gbé. Orí ọ̀fẹ́ kó bá wa lọ. Ká aláàánú gbà. Kárí orí ọ̀fẹ́ Ọlọ́run gbà. Kárí ìbùkún Ọlọ́run gbà. Kárí ògo Ọlọ́run gbà. Kárí ẹwà Ọlọ́run gbà. Kárí ìyanu Ọlọ́run gbà. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó bá wa pàdé. Ilé gbogbo ẹ̀ tó wọnú àdúrà ìwà láàárọ̀ yìí. Ó yẹ ẹ lọ rí orí Ọlọ́run. Ẹ lọ rí ìbùkún Ọlọ́run. Ẹ lọ rí agbá Ọlọ́run. Ìbéèrè yìí kó ṣe ìtẹ́wọ́gbà. Kó ló wa kó fi èsì sórí ọ̀rọ̀ yìí. Kójú má ṣe tì í. Káyé má ṣe bèrè kọ́lọ́run yín dà. Bẹ́ẹ̀ ṣe ń jáde láàárọ̀ kọ́lọ́run kó bá yín jáde. Ẹ ní ṣìrìn. Ẹ ní ṣìlẹ̀dẹ̀. Lórúkọ Jésù. Ẹ ṣiṣẹ́ ò ní mú ọ. Lórúkọ èdè tàbí èfún kò ní dì ọ́. Lórúkọ àrùn sí òkú kò ní mú ọ. Kọ́lọ́run kó dá mi padà tó níbi. Àbò dájú. Orí ọ̀fẹ́ kó pọ̀. Ìlérí Ọlọ́run kó ṣẹ. Lórúkọ tó ń di ìlérí lọ́wọ́. Ohun tó ń fa ìlérí sẹ́yìn, ọ̀run kó mú kó ìlérí Ọlọ́run kó ṣẹ mọ́ wàrà. Ká lẹ́nu ọpẹ́, ká lẹ́nu ìyìn, kí orúkọ Olúwa kó sì gbéga. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yá ètò ìsọ tẹ́ ẹ fẹ́ fún Ọlọ́run. Ẹ̀sọ tẹ́ ẹ fẹ́ pẹ̀lú Ọlọ́run láàárọ̀. Ìyanu mo fẹ́ o, ọmọ mo fẹ́ o. Tell the Lord what you need right now. Just mention it to God. Your prayer, your request. Make your request known to Him. Ẹ sọ tẹ́ fẹ́ fún Ọlọ́run. Ọ̀run kó gbọ́ kó ṣe bẹ́ẹ̀ ṣe bèrè. Kó Olúwa kó dá yín lóhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ. Kọ́lọ́run kó yọ mẹ́sàn-án. Agbára àjíǹde kó wọnú mi lọ. Gbogbo èèyàn tó gbé sókè kí ẹ gba ìwòsàn. Ẹ gba ìmọ̀lára. Gbogbo tó ń wọ ọmọ kẹ ẹ rọ́mọ bí láyé ojú òní tì í. Kẹ ẹ bá ìyanu pàdé o. Oore ọ̀fẹ́ kó dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Kẹ ẹ ní ẹ̀rí ọpẹ́. Kẹ ẹ ní ẹ̀rí ìyìn. Jésù yóò sì ṣe fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. I don't know, is anyone, if you listen through the showers of blessing, say amen. I don't know whether it's working or not. If you can hear me on showers of blessing, say amen. Bẹ́ẹ̀ jáde lọ, Olúwa kó bá yín jáde o. Ẹ padà. Remember the prayer tomorrow in the morning by 6 a.m. God bless you. Thank you for being here. God bless you. Thank you. Bye-bye.